I took the supermarket flyers from the windowsill. I threw the day-old tea from the cup. Packed up the photo album Matthew had made. Memories of a life that's been loved. Took the Garrett Wilson cars and stuffed animals. Pour the old ginger beer down the sink. Dad always told me, don't you cry when you're down. But mom, there's a tear every time that I blink. Oh, I'm in pieces, it's tearing me up. But I know a heart that's broke is a heart that's been loved. So I'll sing hallelujah. You were an angel in the shape of my mom. When I fell down, you'd be there holding me up. Spread your wings as you go. When God takes you back, say hallelujah, you're home. The souls of the righteous and the hand of God are not torments that touch them. The highest of the foolish, they seem to have died, and their departure was accounted to be their hurts, and their journey away from us to be their ruin. But they are in peace. The hymn from page 37. The hymn on page 37. Hopefully, I love him to give him utter praise. For your mercies upon our lives. Thank you, Sister. You have called our father's home. You have been with the family. Thank you for the preparation. Thank you for the safety in the journeys. Thank you for the provision in all diverse positions. Father, we give you praise for all that you have been doing so far. And we pray you continue to be with us in Jesus' name. Amen. As we have started the program right now, Lord, we pray, God the Father, God the Son, God the Holy Spirit, take the eminence in Jesus' name. Amen. All that we shall be today shall be unto your glory, and the blessing shall be ours in Jesus' name. We pray. Amen. And us pray. Adora Oluwa. Kawa Timbe, Yoru. Kapo Wafu, Kore. Ijoba, Ebe. Fasile, Mikasi, Yaye. Kwa Tinshe, Yoru. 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 As we remain seated, we are going to take the hymn on page 15, item 44 and 45. I want me more, I want me. What's the way you need to say? What could fair own you can know? What damn one? See, I said, Jesus.
se ni opin ojo won ti kaini mu ore ninu eso ile fun oluwa wa ati ebeli ohun pelu mu ninu akode eran osin ani ninu awon to sora oluwa si fi oju rere wo ebeli ati ore re sugbon kaini ati ore re ni ko nani kaini si binu gidigidi oju re si rewesi oluwa si bi kain pe e se ti inu fi n bi o e si ti se ti oju re fi rewesi bi iwo ba se rere ara ki o ya obi bi iwo ko ba si se rere ise ba ni eno lodo re ni ife re yoo ma fa si iwo o si ma se alakoso re kain si ba ebeli arákùnrin rẹ sọrọ ó sì ṣe nígbà tí wọn wà ní oko káìní dìde sí ebeli arákùnrin rẹ ó sì lù ú pa olúwa sì wí fún káìní pé níbo ni ebeli arábìnkùnrin rẹ wà ó sì wí pé èmi kò mọ èmi ṣe olùtọjú arákùnrin mi bí ó sì wí pé kí ni ìwọ ṣe yìí ohun ẹ̀jẹ̀ arákùnrin rẹ kí gbogbo mi láti inú ilẹ̀ wá ǹjẹ́ nísinsìnyí a fi ọrẹ lórí ilẹ̀ tí ó yanu rẹ̀ gba ẹ̀jẹ̀ arákùnrin lọ́wọ́ rẹ nígbà tí ìwọ bá ro ilẹ̀
láti ìsinsìn lọ. Kì yóò fi agbára rẹ. Rẹ̀ so èso fún ọmọ, ìsánsán àti alárìn kiri. Ìwọ́ ò máa jẹ ní ayé. Káìní sì wí fún Olúwa pé ìyà ìṣẹ̀ mi pọ̀ ju èyí tí èmi lè rù lọ. Kíyèsí, ìwọlé mi jáde lónìí kúrò lórí ilẹ̀. Èmi ó sì di ẹni tí ó pamọ́ kúrò lójú rẹ. Èmi ó sì máa jẹ ìsánsán àti alárìn kiri ní ayé. Yóò sì ṣe ẹnikẹ́ni tí ó bá rí mi yóò lù mí pa. Olúwa sì wí fún un pé nítorí náà ẹnikẹ́ni tí ó bá pa Káìní a ó gbẹ̀san lára rẹ̀ lẹ́rìn méje. Olúwa sì ṣàmì sí Káìní lára nítorí ẹni tí ó bá rí kí ó má bàa pa. Káìní sì jáde lọ kúrò níwájú Olúwa. Ó sì jókòó ní ilẹ̀ Lodi ní ìhà ìlà oòrùn Edeni. Èyí ni ọ̀rọ̀ Olúwa. We are having the representatives of the school where our late father had built a house owner, Adekunle Philip's house, in our midst this evening, and they have something to present. Therefore, I'm inviting the whole group of school, Philip Street, Pauli Odona, to come forward for their presentation. Praise the Lord. Hallelujah. We appreciate the name of the Lord on behalf of our father, our daddy, late Pap Adekunle Phillips, for what God has done in his life all through his lifetime. And we pray each and every one of us here, the Lord will give us the grace to be worthy in his kingdom in Jesus' name. And we are using this song for each and every one of us to know that whatsoever we are doing in this earth, you should remember that God is there. And no matter what you have done on this earth, there will be reward in heaven. And God is going to remember what you have done. And even those that are on earth will say things about you. The song says, only remember. And I pray the Lord will bless us in Jesus' name. La, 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 la. La, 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 la. Ní ọjọ́ tí àwọn olùsọ ilé yóò wá rìnrìn,
ati awon okunrin alagbara yo teri won ba awon olo yo si dake nitori pe won ko to nkan ati awon ti wo de loju ferese yo su opo ti ilekun yo si se ni igboro ni igba ti iru olo yo rele ti yo si dide ni ohun kike eye ati ti gbogbo awon omo obirin ori won re sile ese kan ati pelu ti won o beru ibi ti o ga ti ibari yo si wa ni ona ati ti igi almondi yo tona ti elenga yo di eru ti ife yo si sa nitori ti okunrin lo si ile re pipe awon asofo yo si ma yide kaakiri tabi ti okun fadaka ki o to tu tabi ki ọpọ wura ki o to fọ tabi ki isa ki o to fọ nibi sisun tabi ki ayika keke ki o to to nibi giga nigba naa ni eru pe yo si pada si ile bi o ti wa ri emi yo si pada to ọlọrun ti o fi fun ni asan ninu asan oniwa su wipe gbogbo rẹ asan ni ki olu akogun kun ọrọ rẹ. How did the universe help all in the way the current in the open? Hymn number 70. Aye ye, aye ye, is 81. Go back by Titi, Titi, Aoku. Thank you.
next lesson. Hallelujah. We are taking our reading from 1 Thessalonians chapter 5, verses 1 to 11. But of the towns and the cities, brethren, we have no need that we are right unto you. For you yourselves know perfectly that the day of the Lord shall come as a thief in the night. For when they shall say, peace, safety, then suddenly destruction come upon them, as travail upon a woman with a child, and they shall not escape. But ye, brethren, are not in darkness, that they should overtake you as thief. Ye are all the children of the night, and of the children of the day. We are not of the night, nor of darkness. Therefore, let us not sleep as do others, but let us watch and be sober. For they that sleep in the night, and they that run are drunk in the night. But let us who are of the day be sober, putting on the breastplate of faith and love, and for and helmet the hope of salvation. For God hath not appointed us to wrath, but to obtain salvation by our Lord Jesus Christ, who died for us, that whether we are awake or sleep, we should live together with him. Wherefore, comfort yourself together, and edify one another, even as also he will. Hallelujah. Hallelujah. What is the Lamb? Hallelujah. What day is the Lamb? Hallelujah. We are going into the testimony now. And we used to allow 2 to 3 people for testimony. But then when Brother Supo and Brother Tolu came to me 2 days ago, they were appealing that there may be more people. And I promised that I will sort in the service in order to allow possibly for 2 or 3 people more. That is what I'm trying to do now. And as that means, even considering the weather, we have to be very, very snappy, whatever I want to do. 2 minutes to those that we give testimony. And this is the way we used to have it. One person from the family, Philip's family, at all, they are here. One person from the church, and the child, one of the children, to speak on your behalf. Everybody can now say something here today. And I also have somebody from the church who said Baba played a very prominent role in his life and would like to say something. That person will spend 1 minute. That is our delegate. Just 1 minute. If you are spending more than 1 minute, I will collect the microphone from you. Don't be offended. Who is representing the family? I've not seen any. Yeah. Who can I take now? All right. Let me allow Grandma here to represent the family. Sorry. Somebody else is raising up from the you man. And on behalf of the family. Yes? Okay, the person at the beginning. Okay. You okay, Mama, now I be. Mama, now I be a woman. Oh, okay, she can. So, only qualified. Okay. Be a body, why did you bring my phone? I want to thank God for my cousin. He has been a very big brother to everyone. He's a very gentle person. That is his late father. His father always bring the family together. When we were young, we come here to be at Okado. When we were young, we come to Okado on a holiday, and a cousin would gather us around and be telling us tales in the evening. And as we grew up and we went around and came back, we still see each other out until we went to that assembly. He's been a very good Christian person. And he's taking care of his family as far as I can say. He's very gentle. He's very particular, a real Methodist person.
sit down. Hallelujah. In the comment, the one in church you can represent. You have to represent our area that will reward me. Shemo, you pay a day only or that will be almost 50 days. Which is good about what it is. I think I carry that t-shirt. That's the thing. But I was almost in what's me. And then you know, if you don't want a man so full, if I do what it is, I suffer any, there what I is and you say, I know. We pay all more about your new. O sa tu presbita pa da so lo de o lo gbe yen o fara sise ni church o se mo gbe electrical engineer ni to se to lu ni o se to ju ani a wa so re pupo pupo ti mi lo ni ko lo ma so gbe yen ku ku yen se ri ibase ohun ati iyawo e bi si o ma gumi lori o eni ba se emi ati olobi na gumi tori emi ato ore olobe yawo bi ati bisi yawo ti e ore ni won lo ya ore ti mo ti mo ko mo le so ni pe awa yo ba an ko e mo ni pe ti mo ni iku to oju ba e ni o ma gumi lori iko pa o we se mi o eni to go to me. No, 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 God bless you. Brother Adeleke. Is that you can Ben. You want the brother Adeleke to give you Oluwa call. What is the lamb? Thank you.
God bless you, sir. We are grateful. People will write tribute about you. But what would the angels write? Tini awangel yoko ni pawa tribute yon. Koni pato dami koti awangel yon. Makwe Reverend Olubile. He said you come. But once something else of whom you want to put everybody's back on yet. Makwe microphone lower one. What is the noun? What is the noun? I deeply feel it. Was a father to me. And to so many people like that. When I had a vision, the Lord used me to bring out what was hidden in me. He gave me his house at Holy Odrona. Free for 9 years. Until when I became established, then I had to pay toll. And when the visitor will come, they will come to that place. Mommy and daddy will say, thank God, this place is useful for you. For 9 years, and today he made sure as well that I got another land in that place. And that where Sebor Grove School is today. Forever we shall remember him. No story about the school without power at the Holy Family. Thank God. God bless you. Well, you're recording from the children. I thought we were only two, me and my brother. But I found out that my dad had many, many years. We might be biological, but he had many. So, I thank God. There's been a positive movement on all of us. Not only myself, my brother, but every other kid that he has come in contact with. So I'm happy. There are some to be with the Lord. It's not sorrowful because he left a legacy behind. And we can all see it. We've all been part of the legacy. And I hope everybody will continue in one way or another to keep the legacy going. Thank you. We thank God for the life of those people that have come forward to testify to the good work of our late father and brother. But you still need to remember, what would the angel say about you? Playing Aye Buburuyi, Aye Kumpe Lucy, Ibiri Kanwa. Aye Barakusi Nibe Kusurua for Santiti. While you were in the baby, we shall all rise as we take the hymn 91 on page 32. Page 32.
Everlasting Father, we want to thank you for this hour. We appreciate you because of your grace upon our lives. Father, Lord, accept our thanks in the mighty name of Jesus. We want to thank you for the life of our daddy, Adekunle Phillips, that you, Lord, have called yourself. Father, be glorified, O God, in the name of Jesus. As you go forth to your word, Lord, we pray that you speak expressly unto every one of us in the mighty name of Jesus. For in Jesus' name we are praying. Ni orúkọ Kristi tí ó ṣe iyebíye jùlọ àti ní orúkọ alábòjútó àti ìgbìmọ̀ cathedral ní agbẹni láńkẹ́ ọ̀gbìn wa káàbọ̀ síbi ìsìn àìsàn onígbàgbọ́ tí a ṣe fún bàbá ní àṣálẹ̀ yìí. I don't think that we are mourning this evening. We are here to celebrate the life of our Phillips because of all that he was able to do when he was in our midst. I pray that the Lord will grant unto every one of us long life in the name of Jesus. Amen. We don't have much time to spend this evening, but I'm trusting God that tomorrow we'll hear the full sermon that we need. But what I want to speak on this evening is has to do with what you have in the book of Malachi, chapter 3, verse 16, that says, the second part of it, and a book of remembrance was written before him for them that feared the Lord and that thought upon his name. As he called, ìwé ìrántí kan níwájú rẹ̀ fún àwọn tí ó bẹ̀rù Olúwa, tí wọ́n sì ń ṣe àṣàrò orúkọ rẹ̀. The book of remembrance. The book of remembrance. In many people's life, we tend to forget that records are being kept of our daily activities. In schools, there's a book that they call logbook. For those people who are teachers, we have a better understanding of what I'm saying. This book contains the record of a teacher when he comes in, when he resumes work officially to that school, and when he leaves, he'll be locked out. And when you have so many important activities that were done in the school, it will also be recorded in that book. Likewise, for any student that have done something wonderful, or any teacher that has done something wonderful, definitely that record must be kept. And if somebody has done something that's very bad, at the same time, that same record will be kept. The issue is that very many people don't know that this kind of record is being kept, because it's only for the principal or the VP that has access onto this board. If peradventure somebody in the future has a case, they will go back to that logbook and see whether there was something that's reported even regarding that teacher. And that's exactly what is happening in our midst these days. We realize that many people, especially our politicians, they will go to record whether they are even been to school or not. So, the book of remembrance is a book that contains the record of activities of man. As we are here this evening, a record is being kept that we don't even know. And I want us to know that all these activities that we do to ourselves, be it good or bad, are being recorded in heaven. We have just been told about the activities of Phillips that has carried out when he was here on earth. The children said that there were two, but they later realized that there were more than two children that Baba is taking care of. We have seen what Baba did for someone who
had a vision, shared the vision with him, and he encouraged him. It's an activity that was recorded. But how, what are those activities that we are doing that we need to really think of? One, the way we talk is an activity. The manner we look, the things we do, they are all activities. But the issue is that many of these activities that we're even talking about, it has to do with another person, not only to us. Because any activity that we perform always have an impact in the life of one person or the other. It can be positive, it can be positive, negative. From what Reverend Olubile just said, you said what we heard what she said. Baba made a positive impact in her life. The brother Adeleke also came out to say that Baba made positive impact in his life. And let's just assume if it had been something negative, definitely it's only that it's unfortunate that people don't come out to tell the negativity in the life of a man in a program like this. But God understands. God understands. In the book of Acts, chapter 9, there's a record there that talks about Tabitha. We know this woman, we're told that she was a very kind woman. And when she died, people began to run around to see what they can do to salvage her. And when the apostle came, we are told that they began to show their clothes. Can you see what he has done? Can you see what he has done for us? But the question we should ask ourselves, what shall we be remembered for? What shall we be remembered for? Liberty Abaku, Kilota Firantiwa, Kilota Firantiwa. Che Iwa Ibaje, Tianwu. Che Iwa Ipaniyan, Tianche. Oli Jija. I think that one is even rampant these days. And many people feel that people don't know. O ti se pe kini an ko ma mo o sugbon eni kan wa to je pe Oluwa ni won se pe oju Oluwa ki lo se o nwo mi. We can't see any camera. Thank God that for the technology that you can see something that's being recorded here. We have a super camera that is in heaven. Even when we walk in the dark, those things that we do in the dark is there recording our activities. Our guy just reminded you that CCTV is there. The CCTV of heaven. It cannot be altered, it cannot be altered. But the CCTV of this earth will be altered. But that of heaven, it can never, never be altered. And for this reason, I want to call upon every one of us that we should know that there is a record in heaven about our activities here on earth. So in Revelation chapter 20 verse 9, 10, 11 and 12. And please read it for us. O si mo mi lo ninu emi soke nla kan to si ga o si fi ilu ni omi Jerusalem ni mo tin ti orun so pade lati odo Olorun wa ti o ni oko Olorun imole re si dabi okuta iyebiye imole se kini o dabi okuta iyebiye. Yes. Adi bi okuta jasperi. Bi okuta jasperi. O mo bi kristali. O mo bi kristali. O si ni odi nla ati giga. Yes. O si ni enubode mejila. Ati ni awon enubode na. Angeli mejila. Ati oruko. Ti o ko sara won. Ti se oruko awon eya mejila. Ti awon omo Israeli. Okay.
mo si ri awon oku mo si ri awon oku ati ewe ati ewe ati agba ati agba won duro ni waju ite won duro ni waju ite that means that every one of us will have to stay at the judgment seat of God one day whether we are small or big whether we are rich or poor whether we are believers or non believers yes as you see iwe sile books were open as you see awon iwe miran kan sile ti se iwe iye as you see idajo fun awon oku lati inu ohun ti a ko sinu awon iwe na gege bi ise won what is your own activity here on that what is my own activity here on that is do we do things that glorify God or that edify God or we do things that suits our own being the last song that we sang leyin aye buburu aye ekun pelu osi ibi rere kan se kini o wa aye pada osi ibe in the world that we live today there are changes the government will change in few days time we see the handing over there are changes but when you get to heaven there's nothing like Nepal has gone there's no Nepal there's nothing that would have had to do with the road is bad but when we have a road that is tired of gold it's a place of peace it's a place of joy it's a place of gladness and the question now is will you be there let us pray our heavenly father we commit ourselves unto you and we ask Lord for the grace to reflect on the rhetorical question concerning things that will come up after the judgment throne father we pray for the grace to be part of you grant us to us Lord in the name of Jesus Christ we commit the children of our dear father unto you the Lord we ask after this service they will be successful in all they do in the name of Jesus Christ for every biological and adopted children of our late father Kule Olatunji Phillips the Lord we ask you will continue to watch over them we pray Lord for the deceased wife Mama, you will be stronger in the name of Jesus Christ. The Lord who has always been on your side will comfort you in the name of Jesus Christ. You will not be abandoned. We decree concerning you that everything you have in mind will work together for good in the name of Jesus Christ. The Lord, this family will not scatter. We say, Lord, there will be no disappointment in their midst in the name of Jesus. Lord, we remember the friends of this family. Particularly those who are here today, it shall be well with you. For all you have expected for the success of this activity, the Lord will surprise you in the name of Jesus Christ. And we pray for the Church of God, particularly the society Afibaba has been part of, after the demise of your dear friend and leader, the Lord will uphold these societies in the name of Jesus Christ. Ogbo ipa etu ka ma je ko wa rin won Olorun wa pe lori awon omo yi owo ota o ni ipa lori aye won agbadura fun mama ni akotun Olorun tu omi ati eje ara won se pe ninu ebi yi je mo mu ayo re Olorun o gbadura loruko Jesu o ni mo inira ninu ebi yin loruko Jesu gbogbo idawole yo ma yori si rere ile yo ni baje Olorun a fi awon ore ati papa wa ti a wa ni ile yin lowo je ka mu ayo loruko Jesu gẹ́gẹ́ bí ìbéèrè tí a bèrè lọ́wọ́ wa pé ní ìkẹyìn kí ni yóò jẹ́ ìpín tiwa ọlọ́run agbàdúrà fún ìjọ rẹ jẹ́ gbogbo orí ọ̀rọ̀ àpáàdì gbogbo ìgbésẹ̀ wa báyìí kó pe ọmọ aráyé nínú ìjọba àwọn tó jẹ́rẹ̀ nígbà wo luwa kà wá yẹ ká má ṣe kábàámọ̀ ní orúkọ jésù kristi olúwa wa. Ẹ jẹ́ káàdì dúró fún orí ọ̀fẹ́ lọ́kàn báyìí. Lẹ́ẹ̀kan sí a fi ọpẹ́ fún yín torí pé ti fààyè gbà wá lónìí òjò òní wa lọ́wọ́ ìjì ìgbẹ́sùn òjà lórí wa òkun ni fún orúkọ yín.
ẹgbà ọgbẹ́ àti ìyìn wa bá a ti ń lọ sílé báyìí olùwàmọ́ bá wa lọ nínú gbogbo ìnáwó yìí àwọn ọmọ rẹ má jẹ wọn gburúkọ búburú gbogbo àwọn tó sì rìnrìn àjò ó bọ̀ lójú ọ̀nà olùwà pa ọ̀nà wọn mọ́ jẹ́ kí wọ́n dé ní ayọ̀ àti àlàáfíà mo gbàdúrà gbogbo ẹ tí ó nípa àti ìpín nínú ayẹyẹ yìí ìjàmbá mọ́tò ò ní jẹ́pin wọn ìjàmbá iná ò ní jẹ́pin wọn ìjì ìbànújẹ́ kò ní jà lórí ẹni kọ̀ọ̀kan gbogbo wa lónìí a ó délé bárẹ a ó rìnà kore ayọ̀ wa yóò sì kalẹ̀ lọ́jọ́ ọ̀la olúwa jẹ́rìí ara rẹ gbogbo ni fún orúkọ yín o lóta ẹbẹ lórúkọ jésù kristi olúwa wa lórí ọfẹ jésù kristi olúwa wa ìfẹ ti ọlọrun ìdàpọ ti ẹmí mímọ ọmọ àbá gbogbo yín gbé láti gbà yí lọ àti títí láéláé àmì lórúkọ jésù praise the lord. When I fell down, you'd be there holding me up. Spread your wings as you go. When God takes you back, he'll say hallelujah, you're home. I fluffed the pillows, made the bed, stacked the chairs up, folded your nightgowns neatly in a case. John said he'd drive, then put his hand on my cheek and wiped a tear from the side of my face. Now I hope that I see the world as you did, 'cause I know a life with love is a life that's been lived. So I'll sing hallelujah. You were an angel in the shape of my mom. When I fell down, you'd be there holding me up. Spread your wings as you go. When God takes you back, he'll say hallelujah, you're home. Ọlọ́jẹ̀ ní aya mẹ́jọ.
Omu mẹ́rin wá sí ọkọ, omu mẹ́rin wá sí ilé. Tokó bímọ, tìlé òbí, ìdí ẹ̀rí tí oko fi san mí ju ilé lọ. Ọmọ ìṣọ́ Èkó yìí. Ọmọ ìṣọ́ Èkó yìí ooo. Ìkó yìí, nígbà tó gún dé, tó ń kó wọn lọ. Wọ́n fi ìkó kó wọn lọ. Ṣùgbọ́n ọmọ ẹ̀kọ́ ìṣòro. Ìkó yìí rèé. Ìkó yìí o. Wọ́n mú ohun ní o. Ṣùgbọ́n ìdọ̀tí àwọn ènìyàn rí pé ìkó yìí rèé. Ìkó yìí dáa. Ẹ̀gbọ́n mi dáa. Ó dá nílé, ó dá lóko. Súré o, ẹ̀gbọ́n mi, Ọlátúnjí. Ayé ẹ̀ dá, ọ̀run ẹ̀ sì dá. Mo mọ̀ pé ọ̀run ẹ̀ dá. Kò sẹ́ni tí ó sọ burúkú nípa ẹ̀. Má sùn o, má sùn, bójú ẹ̀yìn. Owó ilé tí o fi sílẹ̀. Má jẹ́ kí ẹ̀rù bá àwọn ọmọ rẹ̀. Má jẹ́ kí ẹ̀rù bá àwọn àbúrò rẹ̀. Má jẹ́ kí ẹ̀rù bá kankan nínú àwọn ọmọ wa. Ikú ẹ̀. Má jẹ́ kó jẹ́ àkúfà. Ìwọ̀n dáadáa yín. Kò tiẹ̀ ní jẹ́ àkúfà láàrin ẹbí. Ládùúgbò nínú ìjọ. Ikú ẹ̀ gbọ́dọ̀ ní àkúfà. Ẹ̀yin ẹ gbọ́dọ̀ máa da, ojú ẹ da, ó dẹ̀ di dandan kí ẹ̀yin ẹ da. Àwọn ọmọ ẹ̀kọ́ ṣe oríire, àwọn ọmọ ẹ̀kọ́ ṣe oríire, àwọn àbúrò ẹ kan ṣe oríire, àwọn ọmọ àbúrò kan ṣe oríire. Ẹbí yìí kó má tù ú, kò ní tú lórúkọ Jésù. Ẹkùn àgbọ̀ ń bì ní kò ní já. Èṣù ò ní wọnú ẹbí yìí o. Ní orúkọ Jésù, ẹ̀gbọ́n mi, àní èṣù ò ní wọ ẹbí. Gbogbo dáadáa tó ń ṣe, òun náà ló mú pé a gbọ́dọ̀ ṣe fún ẹ. Kò gbọ́dọ̀ dúró lórí ẹ. Ohun dáadáa ò lè dúró lórí ẹ. Ẹ̀gbọ́n mi, máa lọ lọ́la. Ọmọ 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 ọ